sọ́ni sẹ́yìn ní Ṣèyí Tinubu tẹ́tẹ́ wọ yìí ọmọ ní gangan ní Ṣèyí Tinubu obìnrin wà wọ́n yìí o ọmọ ní gidi kì í ṣe pé báyẹn yẹn fi ẹnu sọ pé kankan ọmọ ní gidi ní Ṣèyí Tinubu ó yẹ kán change oyè yẹn fún kó tó di kó gbà á pé oyè yìí mi ìfẹ́ tẹ́ wọ́n ẹ̀sẹ̀ fi yẹn jóyè. Okanlomo Oodua òní fi olóyè Dọ̀tun Sànúsí jẹ Okanlomo Oodua ariwo sọ̀ngbà náà ìwúyè wa wáyé lọ́sẹ̀ tó parí ìwúyè tó wáyé ọ̀hún Ilé Ifẹ̀ gbàlejò kò ṣẹlẹ̀ rí ìdí ni pé láti sàmì ayẹyẹ ọdún 10 lórí àpèrè Oòduà Ọọ̀ni fi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn joyè inú wọn náà ni obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí ìyàwó ààrẹ ìyàwó aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tọ́ọ̀ni fi jẹ yèyé aṣíwájú of Oòduà land. Oríṣiríṣi àtẹ̀jáde làwọn Ọ̀yọ́ gbé jáde lóòótọ́ kò dáa láti pẹ̀lú ọ̀bọ jáwùrà ṣùgbọ́n láwọn àkókò kan tó bá láì Ọlọ́run rínú jẹ́ káyé náà ó ròde gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ la dá lóhùn láwọn ìgbà kan ṣùgbọ́n gbogbo ara ajá kọ́ nílé gbà á kéegun ọ̀wọ́lé kájọ́ ọmọ gbò. Now ẹjọ́ ẹ̀yin tẹ́ wà lórí YouTube torí ọ̀rẹ́ àgbẹ̀ network yẹn ṣe bákan bákan ẹ bá mi like ẹ bá mi love program yìí ṣé àgbàgbé pa àwọn ọ̀tá ń bẹ ńlẹ̀ àwọn náà máa gbìyànjú ká máa ré tó ṣe so mi bá tí mọ̀ wá sọ̀rọ̀ tó le lénìí ṣùgbọ́n tí ń jáde látọ̀yọ́ ló prompt mi lóòótọ́ Aláàfin lè mọ̀ nípa nǹkan táwọn èèyàn ń kọ gẹ́gẹ́ bí Ọọ̀ni ò ṣe mọ̀ nípa nǹkan táwọn èèyàn ń sọ táwa kan ń sọ tó jẹ́ wípé naturally ńlá ń dìfẹ́ǹdì àpèrè Oòduà táwọn Ọ̀yọ́ fẹ́ sọ di yẹpẹrẹ ńgbà tí Ọọ̀ni ti fi olóyè Dọ̀tun Sànúsí jẹ Okanlomo Oòduà tán sì ti wá ṣèwúyè nìròyìn bá jáde lánàá o wípé Aláàfin ó fi Ṣèyí Tinubu ọmọ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ Okanlomo of Yoruba land kárìnká pọ̀ yíyẹni ìbéèrè tẹ́mi kọ́kọ́ ń béèrè ni pé for how long ni Aláàfin Ọ̀wọ́ Adé ti ń plan ẹ̀ ṣé immediately tọrọ wípé kán má fi ẹnìkan jẹ orúkọ oyè Yorùbá land ni làwọn náà ti sáré lọ pick ìyẹn túmọ̀ sí pé Ọọ̀ni lead Aláàfin follow a sì lálàáfin ní ìkejì Aláàfin ní rárá kò rí bẹ́ẹ̀ àwọn Ọ̀yọ́ ní dandan káwọn ò fi kùn bẹ́lẹ̀ torí pa pé wọ́n ní igbákejì Ọọ̀ni torí pa pé wọ́n lọ́mọ Ọọ̀ni torí pa ní kò sí bọ́mọ ó ṣe dàgbà títí tí ó ju bàbá ẹ̀ lọ wọ́n ní àfòkánìṣó ṣùgbọ́n gbogbo ń tọ̀ ní ṣe ńlá Aláàfin ṣe Aláàfin gangan ò ní direction báláàfin bá ní direction ó yẹ kó jáde in a unique way fúnra lára ẹ̀ to the best of my understanding ká ní Aláàfin ní alámọ̀ràn gidi ni this same Dọ̀tun Sànúsí olóyè Dọ̀tun Sànúsí ọwọ́ tí oyè káàkiri ilẹ̀ Yorùbá àchífà náà láyé fi joyè kò sẹ́ńtì fàbèsè joyè ẹ gbọ́ ni olówó ló lóyè olówó ló lóyè kò sẹ́ni tí ó fòye lọ́ọ́ máa bèṣe kò sẹ́ni tí fòye lọ́ọ́ máa bèṣe olówó ni wọ́n fi joyè olóyè Dọ̀tun Sànúsí Aláàfin lè fi jẹ oyè míì yàtọ̀ sí Ọ̀kanlọ́mọ so láti wá lọ mú Ṣèyí Tinubu wá fẹ́ fi kanta Dọ̀tun Sànúsí àbí láti wá fi kanta Ọọ̀ni tilé Ifẹ̀ tó wà childish báláàfin bá fẹ́ fìyàn joyè kò jẹ́ kó jẹ́ ní yàjóyàjó báyìí táláàfin bá fẹ́ tàbí tọ́yọ̀ gangan bá fẹ́ ká gbà wípé àwọn òjò wú Ọọ̀ni tàbí kìí ṣe nǹkan tọ́ọ̀ni ti ṣe ńlá wọn ń tẹ̀lé tàbí ńlá wọn ń ṣe ojú ọ̀nà tọ́ọ̀ni bá ti gbẹ́sẹ̀ kúrò làwọn ẹ̀sẹ̀ ń gbẹ́sẹ̀ sí backslider will always remain at the back because ó yẹ kí ẹ̀dá ó ní ètò tiẹ̀ kó wà unique oríṣiríṣi àwọn èèyàn ló ṣètò lórí ìtàkùn ayélujára mo jókòó mo wò ó bóò ni tọ̀dọ̀ mi ó ṣe yàtọ̀ níwọ̀nba díẹ̀ à ń bọ̀sìnbọ̀sìn odidi ọba kí wá sọba lásán Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ gbogbo ìran káàrọ̀ òjíire a ní ọ̀wọ̀ àtàpọ́nlé tọ́pọ̀ fún Ọ̀yọ́ àti Aláàfin
ọjọ́ tí Ọ̀yọ́ àtàláàfin ti bẹ̀rẹ̀ sí ní kan Ilé Ifẹ̀ àtọ̀ ní lábùkù, ọjọ́ náà ni aṣọ iyì àti àpọ́nlé yẹn ti ṣí kúrò lára wọn. Now listen, àwọn sọ pé kí wọ́n má fi Ṣèyí Tinubu jẹ Ọ̀kanlọ́mọ, àbá àpé ní Yorùbá land, àwa mọ̀ wípé Ọ̀kanlọ́mọ Ọ̀yọ́ ni, and this is the high time, àsìkò gangan lélẹ́yìí tó jẹ́ pé oyè tán bá fìyàn jẹ lọ́yọ̀ọ́ àní recognize ẹ̀ ní gbogbo ilẹ̀ káàró òjìrè mọ́, starting from Máyégún tí wọ́n fi Wàsíù Àyìndé jẹ́njọ́ ní kì í ṣe Máyégún of Yorùbá land, a recognize ẹ̀ nífẹ̀ẹ́, Oǹdó ò recognize ẹ̀, kò sí nǹkan tó kàn wọ́n lẹ́kìtì, Ìjẹ̀bú lè recognize ẹ̀ torí pé Ìjẹ̀bú ló ti wá, kò sí nǹkan tó kàn gbà ń pa oyè tí Aláàfin fìyàn jẹ. Bó bá wá fi Ṣèyí Tinubu jẹ Ọ̀kanlọ́mọ irúnmọlẹ̀ kókó l'Ọ̀kanlọ́mọ Yorùbá land, kò sí nǹkan tó kàn wá, a recognize ẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàró òjìrè, ilẹ̀ Yorùbá ìlú 7, ìlú 5, ìlú 6 péré náà ti recognize ẹ̀. So Ṣèyí Tinubu a ní ọ̀wọ̀ àtàpọ́nlé fún gẹ́gẹ́ bí ọmọ ààrẹ, oyè ọmọ rí o Ṣèyí Tinubu àbúrò mi dáadáa, torí ẹ ń bá ń jẹ lábẹ́ Sálí ni ọmọ gbé Sálí ń sílé nítọ́jú orí ọdún 10 gédéǹgbé, kì í ṣe kékeré nú ọdún. So lóòótọ́ ipò làgbà ìbànújẹ́ lọ́jọ́ orí, ṣùgbọ́n agùdà ọjẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ kálukú ń jẹ, ó sì tó kálukú jẹ, Ọlọ́run fi bí pẹ́ nìkan. So a kí kú oríire tó yè tuntun tálàfin fẹ́ fi jẹ, ìyẹn nìkan kọ́ láláàfin ó fi joyè, wọ́n pọ̀ tálàfin ó fi joyè. Now lára ọ̀rọ̀ tó prompt mi tí mo fi wá, the earlier the better, tí Ọ̀yọ́ bá pe ọmọkùnrin tí wọ́n ń pè ní Adédayọ̀ Victor yìí, àwọn kan sọ wípé ọmọ Ìgbò ni, okay. Now ọmọkùnrin yìí lọ́kọ̀ nǹkan sórí ìtàkùn ayélujára tó prompt mi gan láti wá ṣètò lónìí. Wọ́n fi yàn joyè, mo lè wá likely kí n kàn wá sọ̀rọ̀ pé okay o, bàbá wa Aláàfin o, àwọn náà fẹ́ fi ọmọ Tinubu jẹ Ọ̀kanlọ́mọ Yorùbá land, ńgbà tó ní fi ìyàwó Tinubu joyè, Aláàfin fọmọ Tinubu joyè, ó túmọ̀ sí pé Aláàfin go low, because as far as I'm concerned, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló deserve oyè nílẹ̀ káàró òjìrè nílẹ̀ Yorùbá ju Ṣèyí Tinubu lọ. Kí ni contribution Ṣèyí Tinubu sí society? Kí ni contribution Ṣèyí Tinubu sílùú Ọ̀yọ́? Kí ni contribution Ṣèyí Tinubu sílẹ̀ Yorùbá? Bàbá rẹ̀ jẹ́ president, and so kí ni impact tiẹ̀ gangan sílẹ̀ Ọ̀yọ́? Tá bá ń sọ̀rọ̀ nípa Dọ̀tun Sànúsí nílé iṣẹ́ nílẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ tí wọ́n ń jẹun bẹ̀, ó ní impact fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. So ọ̀gbẹ́ni Adédayọ̀ Victor yìí wọ́n ní when it is your turn, abandon the Yoruba land title that is acknowledged by other tribes and nations globally. Ta ní tàn yìí, ta ló recognize ẹ̀? Ẹ mọ̀ wípé igi súnmọ́ igi lọ̀bọ́ fi ń yọ̀, àwa ìlú tó kù la gbé lárugẹ, ńlá fi ń respect oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀. Now oyè Ààrẹ Ọ̀nà Kakanfò is title of Ọ̀yọ́, ẹ̀yin lẹ fi ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ ni, Máyégún of Ọ̀yọ́ ni. So eléyìí náà Ọ̀kanlọ́mọ of Yorùbá land yín of Ọ̀yọ́ ni. So that is acknowledged by other tribes and nations globally and take on an irrelevant Oodua title that they distribute like condoms in Ile-Ife. Can you imagine that? Tẹ́ bá wò dáadáa, ẹ rí pé apart from pé ọmọkùnrin yóò wà cultured, kò ní òye, kò lọ́gbọ́n, kò ní làákàyè, tẹ́ bá tún wá wò dáadáa, possibly ó lè mọ́ níyà àti bàbá láyé. Sẹ́wọ̀n pé tọ́mọ ọba ti lóbi ọmọ ọjọ́ mokùnà mo sì nà. Yorùbá ní ọmọ òló ń bá wí, ọmọ ń rà ó ṣèdín. Wọ́n lábẹ́rẹ́ tó bá lókun ń dì ló ṣe é wá. Àwọn abẹ́rẹ́ kan wà tí ò lókun ń dì, irú wọn ni wọ́n máa ń hùwà
kí ni ó ṣẹlẹ̀ ta ni ó mú mi gan kò sí nǹkan tó ní kó má sọ̀rọ̀ nípa pé wọ́n fi yàn jọ̀kan lọ́mọ Yorùbá land o wáyé sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀. Congratulations again Ṣèyí Tinubu the incoming Okanlomo of all Yoruba land. All Yoruba land, stop deceiving yourself. Ọ̀yọ́ is the only Yoruba land as far as we are concerned. So now ẹnìkan tó wá sọ̀rọ̀ gidi wá sọ̀rọ̀ ó ní I think it is high time this handler stop this battle. It doesn't speak or portray us well as ọmọlúwàbí that we are now, either Yoruba or Oodua. We should not forget that we are the same thing, be it Aláàfin or Ọọ̀ni. They both have something in common with Oodua. We need to learn how to live together in peace as ọmọ káàárọ̀ oòjíire. We are all ọmọ káàárọ̀ oòjíire. Níwọ̀n bá àgbà tẹ́ ti choose bẹ́yìn ní Yorùbá land. Ọmọ ò ní dàgbà títí àbí kò ní dàgbà títí kọ́ lọ́jọ́ orí òun ju ti bàbá òun lọ. Bẹ́ẹ̀ tàkìtì forí gúnlẹ̀ nígbàgbà ọmọ lẹ́jẹ́ sí Ilé Ifẹ̀. Àyàfi tẹ́ bá sọ fún agbé Ọ̀yọ́ ti wà síwájú Ilé Ifẹ̀ ẹ prove ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé Ọ̀rànmíyàn Ilé Ifẹ̀ ló ti kú o 1,000 times 10,000 times 1 million times ọmọ lẹ́jẹ́ sí Ilé Ifẹ̀. Majority yín gan yìí tún wá sọ ọmọ Ilé Ifẹ̀. Ìbàrìbá Tápà Bọ̀gó Málì ní làwọn ìran baba ńlá baba yín ti wá ńlọ́jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọmọ wà bí ọmọ àlè láàrin yín because mi rí bí tí ọmọ ti mọ bàbá bẹ́ẹ̀ dùyàwó tàbí bí tí ọmọ ti mọ wo bàbá ẹ̀ lágbọ̀njẹ̀ ní lágbọ̀ndò àbí láwùjẹ̀ tí ọmọ pé bá mi mo jù yín lọ tí ìbá ṣe kinní gan mo fẹ́ lè pé mi mo bí. Does that make any sense? So when we need to learn how to live together in peace as ọmọ káàárọ̀ oòjíire. One cannot separate Yoruba from Oodua, and the same way one cannot separate Oodua from Yoruba. The ongoing banter hasn't benefited anyone in this country. The page handler just have to stop this banter and let peace reign. Kò lè stop ẹ because ajá tí ó sọnù ní gbọ́ fèrè àkísà rẹ̀ ti dágbére àkìtàn ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró. Ẹ má sọ pé kó stop ẹ jẹ́ kó continue o kí ó máa kó ẹrẹ̀ àrífín bá Ọ̀yọ́ àti Aláàfin. Ẹ gbàgbé ńgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ mo sọ nǹkan kan mo nígbà tí chapter yìí bá fi máa close ìwọ̀nba yìí péréte tó kù lára Aláàfin ìwọ̀nba àpọ́nlé díẹ̀ tá a sì ń fún wọn kò ní pẹ́ kúrò. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Aláàfin ti lọ sọ́pọ̀lọpọ̀ ìlú. Aláàfin ò dí mẹ́fìt láti wá sílé Ifẹ̀. Ó speak volume. So Aláàfin fi ìyàwó Tinubu joyè Olúbàdàn bẹ́ńbẹ́ tìdùnnú tìdùnnú tẹ̀rín-tẹ̀rín. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bẹ́ńbẹ́ tìdùnnú tìdùnnú tẹ̀rín-tẹ̀rín. Aláàfin ò dí mẹ́fìt láti yọjú bẹ́ẹ̀. So ìdúró táwọn wá dúró ní ìdúró wípé èmi náà jẹ tèmi tí ẹ lọ jẹun. Àwọn èèyàn kan ní bàbá búrókì ni kò sí wàhálà o. Invitation rèé ńgbà tán ní chieftaincy installation of Barrister Olúwaṣèyí Abíọ́dún Tinubu Okanlomo of Yoruba land, Senator Abdulaziz Abdulkadir Yari Ọbalóyin of Yoruba land. Ọ̀dà Ọlọ́run ràn wá lọ́wọ́. Date 21st December 2025. So Ọlọ́run ràn wá lọ́wọ́. Now àtẹ̀jáde wá látọ̀dọ̀ Okanlomo Oodua ń ó mú wá o. Bákan náà ni àtẹ̀jáde wá láti Ilé Ifẹ̀. Èwo ni àkọ́kọ́ yẹ̀wò ń bẹ̀? Ẹ̀já àkọ́kọ́ yẹ Okanlomo Oodua ká kọ́kọ́ yẹ̀wò. Wọ́n release press release. So now Okanlomo Oodua prioritizes Yoruba unity, impact, and cultural preservation over controversies. The office of the Okanlomo Oodua wishes to clarify its position regarding recent public discussions and media reports surrounding the conferment of the title Okanlomo of Yoruba land on Mr. Ṣèyí Tinubu by the Aláàfin of Ọ̀yọ́, Chief Engineer Jubril Dr. Sanusi. The Okanlomo Oodua is a firm believer in purposeful leadership
cultural preservation, and meaningful impact is not inclined to join issues, debates, or controversies surrounding titles, personalities, or inter-traditional discourse. The Okanlomo Oodua remains focused on its core mandate, the preservation, promotion, and advancement of Yoruba culture, values, unity, and socio-economic development across generations and borders. Similarly, His Imperial Majesty Oba Adeyeye Ogunwusi Ojaja II, the Ooni of Ife, continues to demonstrate uncommon statesmanship by prioritizing the stability, cohesion, and collective progress of the Yoruba race rather than engaging in divisive narratives. Chief Jubril Dotun Sanusi is, above all, a gentleman, bridge builder, and cultural custodian whose philosophy is anchored on the Omoluabi ethos, dialogue over discord, impact over noise, and legacy over monetary relevance. Tẹ́lẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo tí ń yọ Ọ̀yọ́ lẹ́nu lélẹ́yìí, Ọ̀yọ́ prefer discord over dialogue. Wọ́n prefer noise over impact. Wọ́n prefer monetary relevance over legacy. Because tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni ṣe tálàfin ọ̀wá ní sùúrù kí wọ́n jẹ́ kélé kúregbé kí wọ́n fẹ́ lòmíì jẹ oyè míì not Ọ̀kanlọ́mọ. Àbọ̀kanlọ́mọ nìkan lórúkọ oyè tí ń bẹ ńlẹ̀ ni. Dòsí mi ìgbé tí wọ́n bá ti wájú Ọ̀kanlọ́mọ nísìn wọn lè jọ̀kanlọ́mọ lọ́jọ́ wájú àbí wọn lè jóyè míì. Ta ní ń bá láàfin gbìmọ̀ràn papọ̀? Àwọn wo ní ń tẹ̀ lọ́ba, ta ni PA, ta ni special adviser? Àwọn wo ní wọ̀yẹ̀ wo ọba, irú ìmọ̀ràn wo lẹ̀ ń fún wọn? Ìmọ̀ràn tí ó yẹ̀yẹ́ wọn ni àbẹ́lẹ̀ tí ó pọn wọn lé, kí wá làpọ́nlé tí ń bẹnu ilé. Òní fìyàn joyè, the same orúkọ tó ní wá lò lẹ́yìn náà wá lò. Meanwhile, ńgbà tálàfin tó yan Ààrẹ Ọ̀nà Kakanfò, Ọọ̀ni ọba Ọkùn Adésíjú Adé ò torí ẹ̀yàn Ààrẹ Ọ̀nà Kakanfò. Ńgbà tí wọ́n fi Wàsíù Àyìndé jẹ Máyégún, Ọọ̀ni ò torí ẹ̀fẹ́ nìkan kan jẹ Máyégún. Kennedy, Ọọ̀ni wà focused, Ọọ̀ni wà determined, Ọọ̀ni ní dreams, Ọọ̀ni ní vision. Gbogbo tó Ọọ̀ni ṣe pátápátá ló ti wà létò ètò, and that is the reason why tó fi ń progress every day, and that is the reason why tó fi jẹ́ àárín àjàgbáyé ń tàrín àjàgbáyé ń tàrá. Ibikíbi tó Ọọ̀ni bá dé ó ń gbáyé ni, kò fowó rà pọ́nlé. Tẹ̀tẹ̀ òpópó ti lómi nínú tẹ́lẹ̀ kójò tó dé, àtọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé ni. So àwọn ọba kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá tó jẹ́ pé owó oyè ni làwọn fi ń jẹun, ni wọ́n fi boost ego wọn, kò sí nǹkan kan lẹ̀, wọn ò sì bá nǹkan kan lẹ̀. Àwa náà sá renovate ààfin, àtà ààfin ṣe, àwa náà ní ìdí owó. So dandan ni ká fìyàn joyè. Òṣìṣẹ́ni tá a lè fi joyè, ṣùgbọ́n sóyè tán lẹ̀ ni, ṣé Ọ̀kanlọ́mọ nìkan ní bẹ́ẹ̀lẹ̀? So he believes that Yoruba greatness is best sustained through unity. Asin ló dé lórùn dé o. Ọ̀yọ́ ló dé ní gbogbo ẹ̀fọn káwo, ọba ni wọ́n jẹ ní gbogbo ẹ̀ dàrú. Ọba wọn jẹ́ ńlẹ̀ Ifẹ̀ nílé Ifẹ̀ bẹ̀rẹ̀ sí tòrò, ló bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè. Ọ̀jájá yunifásitì ti bẹ̀rẹ̀. Ọ̀jájá mall káàkiri, resort ó ń bẹ ńlẹ̀, gbogbo ilé Ifẹ̀ ti develop. Immediately tó ní Adéyẹyẹ ní Ògúnwùsì ìjọba. Wá wo ilé Ifẹ̀, tó bá wo ilé Ifẹ̀ lọ́dún 20 ọdún sẹ́yìn, wá wo nísìn láàrin ọdún 10. Development. Àwọn tí wọ́n joyè nílé Ifẹ̀, wọ́n mọ̀ pé oyè ńlá làwọn jẹ. Ẹ ń bá joyè lọ́yọ́ nísìn oyè Ọ̀yọ́ ló jẹ. There is nothing like Yoruba land again. Because oyè tẹ́ jẹ́, kò sọ pé k'Olúbàdàn má jẹ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lè jẹ́. Wọ́n lè jẹ́ Ńjẹ̀bú. Wọn kàn lóyè Ọ̀rẹ́ Ọ̀nà Kakanfò níjẹ̀bú, wọn ní lẹ́gbàá ni, wọn bá ti jẹ́. Wọn ò ní nìbàdàn. Ààrẹ Ọ̀nà Kakanfò wà lẹ́gbàá. Wọ́n náà jà Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́gbàá. Bó bá wọ̀ ní lọ́la, Ọọ̀ni lè jà Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Oòduà, Ààrẹ Ọ̀nà Kakanfò fún Oòduà land. Ní ọba tún gbé Gani Adams mi. Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́.
He believes that Yoruba greatness is best sustained through unity, mutual respect among traditional institutions, and collaborative efforts, not through public confrontations or competing narrative. Ìlà ń compete lé lórí. Ọọ̀ni làgbà, Aláàfin làgbà, rádaràda ìkejì kínní. Ọmọ kéékèèké gan wá bí dàgbàsókè ó ṣe bálé ayé wọn. Àwọn tó rí jẹ ń wá báwọn tí ò rí jẹ ó ṣe rí jẹ. Ẹnìkan wá ń jà lórí supremacy. Àdàbà lọ ní, àdàbà ọ̀nà ní à ń kùngbẹ́. Iná ń jó ẹyẹ oko ń lọ, ẹ̀ bá sọná sí pápá, ẹyẹ ó fò yọ́ bá tiẹ̀ lọ. We have Ààrẹ Ọ̀nà Kakanfò in Ẹ̀gbá Ìjẹ̀bú. God bless you. So wọ́n lè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ń Bàdàn lọ́la. Bàbá wo Olúbàdàn. Oríṣiríṣi oyè wọ́n lè jẹ. Kò sẹ́ni tí ó dá wọn dúró. Kò sẹ́ni tí ó stop wọn. Kò sẹ́ni tí ó sọ pé wọ́n ṣe jẹ́. Nígbà tí Aláàfin fìyàn joyè ń jó ní certificate tarí ó ti ẹ̀dùn mi tí wọ́n ṣètò lórí ẹ̀. Wọ́n lọ kó permanent chairman Ọ̀yọ́ State Traditional Council. Traditional ruler. Àwọn kọ́ fẹ́ fàyàn yọ pé ń jò lẹ́ di permanent chairman. Ìtàdí ti di pínpín. Ẹ̀yin àti Olúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lẹ́jọ́ máa pín. Ṣé ẹ gbọ́ sà, kò sí nǹkan tẹ́nìyàn kan fẹ́ fi supremacy ṣe. Gbogbo wa mọ̀ wípé Ilé-Ifẹ̀ láti lọ. So, the Okanlomo Oodua therefore reiterates its commitment to cultural diplomacy, youth empowerment, nítorí wọn ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe ń tiẹ̀ nu. Bí ó ṣe rú àwọn ọ̀dọ́ lágbára, báwọn tí ò ríṣẹ́ ṣe ó ríṣẹ́ ṣe, bí ló ṣe dàgbàsókè, nǹkan tí ó máa yé dẹrùn, Okanlomo Oodua wà fún tiẹ̀ nu. Diaspora reconnection, economic and educational advancement within Yoruba land. Yoruba land ìtàn jẹ́ iná ní ìṣòro wa, káyọ̀kó. He remains steadfast in working with all well-meaning stakeholders for the collective good of the Yoruba people, irrespective of titles or personal distinctions. This is a time for calm reflection, cultural responsibility, and unity, not contention. Signed, Williams Abiola, Personal Media Aid, Chief Engineer Jubril Dotun Sanusi, Okanlomo Oodua. Àtẹ̀jáde tó wá láti bẹnu Ilé-Ifẹ̀ náà fà àtẹ̀jáde ta. Pápápá ẹ jẹ́ kí n sáré ká kí n lè tètè kú omi, mo ti ní mo sáré wá ni. Wọn kánjú wáyé wọn sì ní kánjú lọ, ṣùgbọ́n lórí ètò eléyìí mo kàn sáré wá. N ní sáré padà, n lọ sinmi látàárọ̀. In moments of cultural transition, the true essence of traditional leadership is revealed not in rivalry or reactionary gestures, but in vision, responsibility, and service to the people. Recent developments surrounding the Okanlomo title have once again brought to the fore the contrasting approaches to kingship within Yoruba land. While distractions and controversies make headlines elsewhere, the Ooni of Ife, Arole Oodua, Olófin Àdìmúlà, Ooni Adéyẹyẹ Ẹnìtàn Ògúnwùsì, CFR, Ọjájá II remains firmly focused on the higher calling of his sacred throne, unity, development, security, and the future of the Yoruba people. The conferment of the prestigious title of Okanlomo Oodua on Prince Dotun Sanusi in Ile-Ife on December 5, 2025 was neither impulsive nor symbolic pageantry. It was a deliberate act rooted in tradition, consultation, and purpose. Unlike titles conferred for more ceremony, Okanlomo Oodua represents service, responsibility, and pan-Yoruba commitment. This was clearly demonstrated by Sanusi's immediate articulation of a national mandate, his hosting of the Okanlomo Oodua National Security Summit, Ìlara 2026, aimed at addressing insecurity across forests, farms, villages, and cities in Nigeria. This is leadership with substance, where titles translate into action, dialogue, and national relevance. Àwọn eléyìí ọ̀fọ̀ bá jẹ lórí irọ́ o, wọn ò fìjòyè jẹ lórí ẹ̀tàn, wọn ò lè jẹ́ kí àwọn alálẹ̀ òbí àwọn. Okanlomo Oodua tí wọ́n jẹ ẹni tí wọ́n fi jẹ́ ó kúnjú òṣùwọ̀n tó gbangba sùn lọ́yẹ̀ ni.
so ẹni bá fẹ́ jowú lè jowú ntí Dọ̀tun Sànúsí ń ṣe tàbí tí yóò tún ṣe mẹ́wàá Ṣèyí Tinubu ò lágbára rẹ̀ mẹ́wàá Ṣèyí Tinubu ò lágbára rẹ̀ Ṣèyí Tinubu wálé ayé tiẹ̀ láàyè ọ̀tọ̀ ó ń gbádùn gbèsè ayé ẹ̀ láàyè ọ̀tọ̀ kò sí tí wọ́n fi jẹ láyé tí ò wọ́ tiẹ̀ ṣùgbọ́n ká má fọmọ ọlọ́mọ dá controversy lẹ̀ kí lọ́jọ́ orí ẹ̀ wọ́n mọ̀ ní ìdìbò 2027 tí wọ́n fún bàbá ẹ má kórè ọmọ ọlọ́mọ bọ controversy tí ò nídìí oyè mi ń bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀ fi jẹ́ so wáyé tí Ṣèyí Tinubu wájọ́ kan lọ́mọ of Yorùbá land ẹ sá mọ̀ pé sẹ́ńjìdí ọ̀ ti bẹ̀ ń jáde Ọlọ́run gbogbo wa lọ́wọ́. Ilé-Ifẹ̀ is universally acknowledged as the cradle of Yoruba civilization. The Ooni's role, historically and spiritually, transcends local boundaries because it is anchored in origin, consensus, and cultural continuity. This reality was visibly reaffirmed during the Okanlomo Oodua installation, which witnessed the presence of leading Yoruba monarchs, including the Olúbàdàn of Ìbàdàn land, the Àsẹ́yìn of Ìsẹ́yìn, the Ẹlẹ́rúwà of Èrúwà, and several others from across Yoruba land. Their attendance was not accidental. It was a statement of unity, legitimacy, and shared heritage. Notably, the Olúbàdàn himself has publicly clarified that traditional authority is banned by defined jurisdictions and law, yet stood in solidarity with Ilé-Ifẹ̀, recognizing the Ooni's unique cultural and spiritual role in Yoruba affairs. Beyond cultural leadership, the Ooni has consistently demonstrated that modern kingship must speak the language of development. Not orúkọ oyè lásán, not supremacy, not èmi làgbà ìwọ làgbà. Across the southwest, tangible projects bearing the Ọ̀jájá vision are reshaping communities and creating opportunities. Òní ń gbàyàn síṣẹ́, èyí ń dà sí olórí aládé wéréwó, olórí aládé fọ̀wéà, olórí aládé ń bo lẹ́gbẹ̀ẹ́ àwọn wo, olórí aládé tí ò lè pàṣẹ fọ́ba míì pé kó má sùn nínú ilé ẹ̀ tàbí kó má kọjá tàbí kó má rìn, olórí aládé tí ò lè gbẹ́sẹ̀ gbéyàwó ẹni tí ń ti wí barò lásán kó má rojọ́ sí kán má jọ dé kóòtù. So what are you talking about? Beyond cultural, okay, creating opportunities from Ọ̀jájá smart cities in Ado-Ekiti and Ibadan to Ọ̀jájá radio, Ọ̀jájá university expansion in Ilé-Ifẹ̀, industrial factories and shopping malls across major Yoruba cities. The Ooni's reign is redefining the throne as a catalyst for economic growth and job creation. At a time when citizens demand results, not rhetoric. Kì í ṣe alẹ́ empire kan, lọ́dún ọjọ́ kan, empire wá wó, àwa ti àgọ́, àwa lọ dọ́gbọ́n gba àgọ́ dọ̀yọ́, àwa dọ́gbọ́n gba àgọ́ Ọ̀já, lọ́wọ́ àwọn ọmọ Ọ̀já, lọ́wọ́ àwọn tó làgọ́, àwa kọ́kọ́ sọ́dà gọ́dọ̀yọ́, ńgbọ́ yá làwa sọ́dọ̀ Ọ̀yọ́ Àtìbà, ńgbọ́ yá làwa yí sọ́yọ́ Aláàfin, eléyìí ńkọ́ o. So, the Ooni has chosen at the time when cities demand result, not rhetoric. The Ooni has chosen to invest in people, infrastructure, and the future. True authority does not announce itself through rivalry. Bẹ́ẹ̀ni, ẹ ń bá lágbára kọ́ ni ó sọ pé mo lágbára. Ẹ̀rọ ni, very calm, very quiet. Ọ̀ni ò ní bá ń dá sí kankan. It earns respect through restraint, wisdom, and impact. Àwọn èèyàn ní máa ń pọ́n èèyàn lé, èèyàn kọ́ ni ó sọ pé ẹ pọ́n mi lé. The Ooni's approach to traditional leadership has consistently prioritized consultation over confrontation, unity over competition, and development over distraction. Ntọ́yọ̀ like no distraction ni gbogbo nǹkan sí lórí social media yẹn, distraction ni wọ́n fẹ́ kẹ́ pay attention sí wọn. In an era when the Yoruba race faces shared challenges, security threats, youth unemployment, cultural erosion,
there is little room for unnecessary tension, untitled driving disputes. What the moment demands is collaborative leadership anchored in history, legitimacy, and service. As events continue to unfold, one truth remains evident. While some may be preoccupied with contesting symbols, the Ooni of Ife is steadily building systems, institutions, and bridges across Yoruba land and beyond. History will always separate titles that provoke controversies from titles that inspire responsibility, and in the judgment, leadership rooted in purpose will always stand taller than leadership driven by reactions. The future of Yoruba land does not lie in division. It lies in unity, development, and visionary kinship and values that continue to find their strongest expression from the throne of Oodua in Ile-Ife. Sadiq Lawal, the press officer at the office of the Directorate of Media and Public Affairs, Ooni's Palace, writes from Ile-Ife, Osun State. So, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Olórí aládédé gbogbo nǹkan tó ní ṣe pátápátá náà lẹ ń ṣe. Àwọn aláṣọ èṣù bèlèké yín kọ́. Aláṣọ pípọ́n bí aṣọ gbúlá. Àwọn aláṣọ pípọ́n bí aṣọ àparò. Aláṣọ pupa. Mọ́ńbé táwọn náà fẹ́ máa kọ́fà Aláàfin kó tó jókòó. Yẹ̀yẹ́ ó jẹ́ kí wọ́n lè ṣe ńgbà tí ó wà natural. Ẹ̀gbẹ́ kì í jẹ̀ lọ. Òpó kì í jà tọwọ́ fẹ́. Àpá yìí dàbí ojú ara. Ntẹ èèyàn bá fẹ́ kó lè dàbí tẹ́ntó ní. Ìtìjú kò ní jẹ́ kó lè gbé jáde. Ńgbọ́ yẹ ilá Aláàfin òyìnbó èèyàn lọ́wọ́. Òpó ti bọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́. Ẹni dìde kíyàn. Ó ti dìde kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹni kò bá Ọọ̀ni jíjà àgbà ń wá lárí yìí. Ó yin gbogbo iléepo. Abéèrè pé ṣé yóò dé Ilé-Ifẹ̀. Ọdún Ilé-Ifẹ̀ wà nínú ibi tó ń wó dé láti ìgbà tó ní tálàfin tó ti jọba. Ọ̀nà Ilé-Ifẹ̀ ń dùn wọ́n lẹ́sẹ̀. Wọ́n sì lọ wò ó. So Ọlọ́run ọ̀kẹ́ gbogbo abọ́ṣekẹ́mọrẹ́ ni kí ọmọ káàbá. Ẹ jẹ́ fàyè lẹ̀. Ó possible kí n rí èèyàn méjì mẹ́ta tó fẹ́ pè mí. Àwọn èèyàn dẹ̀ sọ pé kí n máa drop number síbẹ̀ yẹn o. Nọ́mbà tẹ́ fi pè mí lélẹ́yìí +234 915 147 9599 +234 915 147 9599. Ẹ jẹ́ wò ó bóyá máa rí èèyàn kan àbí èèyàn méjì tó ní gbólóhùn kan àti bí méjì láti sọ. Okanlomo Oodua, Okanlomo Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé èwo ló lágbára jù nínú méjèèjì. Bí tí ó bá dùn yàn tójú ò dùn yàn, ó yẹ kó mọ̀ pé àràbà ń bàbá ẹnikẹ́ni tá a bá lábà ń bàbá lélẹ̀ tó túmọ̀ sí wípé kò sí oyè tó ju ti Oòduà lọ. Hello daddy. Hello. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta sà. A kú palẹ̀mọ́ ọdún wọn. Yóò bá wa láyọ̀ sà. A rí i pẹ́. Àmì àṣẹ. Lágbára Ọlọ́run àjíǹde ara ó máa jẹ́ fún yín o. Mo dúpẹ́ mo gbóhùn yín tẹ́ kí mi ní jọ́kan báyìí. Mo dúpẹ́ bọ́ tí kí ṣe jọ́ tẹ́ ṣe mi rò pé bóyá ṣe òtẹ́ ni. Mo dàbí kó rí bóyá àwọn ilé-iṣẹ́ òǹtà máa ń wò létà yẹn ni mi ò tẹ̀ mọ́. Ok sir. Ọmọ sáà dúpẹ́ lọ́wọ́ yín ṣá. Àìdúgbà rẹ̀ ni dádì. Aláṣẹ wà nínú aṣọ o. Yọ sà. Aláwọ̀ nínú aṣọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe sà. ọdún ayọ̀ láṣẹ. Àmín sà. Ṣe rí ní ọjọ́ kan mo sọ kínní kan mo ní korú ní. Ó ń dò yìí ká ni. Eléyìí tẹ́ tiẹ̀ wá ṣe lánàá ti ọ̀rọ̀ aládé góòlù. Bóyá dé bàbá ní àbádé dẹ àkójẹ tí yẹn. Adé góòlù. Mo rẹ́rìn. Iṣẹ́ tiẹ̀ rí nọ́mbà tí wọ́n pè yẹn. Bẹ́ẹ̀ni. Wọ́n á kóró adé tó jẹ́ plated àti ẹ̀dùnkẹ́ pé plated ni wọ́n pè wọ́n sọ pé gold. Wọ́n ní plated. Bẹ́ẹ̀ni. So àti plated o àti unplated o kò sí adé kankan tó wá látọ̀yọ́ ní museum tí ìjọba Gẹ̀ẹ́sì ń jí kó. Ṣé rí àwọn tó ń kọ gbogbo kọkúkọ wọ̀nyí? Bẹ́ẹ̀ni. Ó dàbí pé ti sọ lọ́jọ́ kan rí.
pé tí ní Amẹ́ríkà ni o bóyá France ni o àbí Germany tẹ́ bá múlẹ̀ kí wọ́n bí pé tán lọ ní fún un ṣe rí pé tí o bá sọ pé èmi kọ́ ló mu ṣe rí dídákẹ́ yẹn ó ti confam pé òun ló dalẹ̀. bẹ́ẹ̀ni. àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ti sọ pé tó bá yẹ pé ọba ọwọ́ adé kò ní ọwọ́ nínú gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Just a very, very one straightforward sentence constructively. ó máa stop gbogbo ẹ̀. bí ò tiẹ̀ stop ẹ̀ but wọ́n ní tó bá ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe nísìnyí ó ti late. bẹ́ẹ̀ni. honestly ó ti late. bá a ṣe dá wọn nìyẹn ajíṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ kì í ṣe bí ẹnìkọ̀ọ̀kan. láyé àtijọ́ àgbẹ̀fẹ̀ àwọn ọmọ Oòduà à ń pa irọ́ bíi tí bí àwọn bíbù ṣe ń parọ́. Ọ̀yọ́ ti ń ṣe bí Ifẹ̀ báyìí. kílẹ̀ wíṣà. mo lọ́yọ́ ti ń ṣe bí Ifẹ̀ báyìí Aláàfin ti ń ṣe bí Ọ̀ọ̀ni báyìí. kán máa ṣe bíi tiwa náà ni wọ́n máa ṣe bíi tiwa lọ náà ni ṣùgbọ́n wọn wá gbà wọn kọ̀rẹ́ẹ̀tì màá dàbí lágbájá ṣó lè ṣe bíi ti lágbájá ni pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a ti rí wọ̀nyí èmi ò kókùn díẹ̀ fún ọba Òwádé honestly ṣé mo ṣe wà ń bẹ̀. bẹ́ẹ̀ ni sà mo wà pẹ̀lú yín. ó kù díẹ̀ fún ọba Òwádé ó dẹ̀ dàbí pé òun gan-an ó wá láti wá da ilẹ̀ rú ni kò mú àlàáfíà kankan láti ìgbà tó ti dé kò sí wọ́n ní ìyànpá láàfin ẹ láti ẹjọ́ yìí wọ́n sọ absolute rubbish ni ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe máa wò ná ẹ jẹ́ ká ṣe máa wò ó nítorí pé kò lè máa lọ bí eléyìí kò lè máa lọ mo sọ kíní kan fún yín mo ní àwọn bíbí ń pa wọ́n ń pa ṣédè irọ́ wọ́n dẹ̀ ń dànù ṣùgbọ́n kó sàtẹ̀tẹ̀ jẹ́jẹ́ o nítorí pé ṣe rí ohun tí kan jẹ tí wọ́n mú gbogbo oògùn olóró ó sì máa jẹ jù yẹn lọ eléyìí tó wà bẹ́ẹ̀ owó tí kan ní wọ́n jẹ tí wọ́n ló gbóògùn olóró tí ò bá yẹ pé akùnbára àwọn èèyàn ńláńlá tán fi rìn mọ́lẹ̀ àwa ti sọ àṣírí yín ò bò lọ́yọ̀ọ́ àṣírí yín ò bò àṣìpàtàǹpà ṣàṣírí yín bò ni oògùn olóró tọ́lá ẹgbẹ́ ṣàṣírí yín bò ni àṣírí yín ò ní bò ó ṣe rí nìyẹn o. God bless you daddy ó dàárọ̀ sà ọ̀nà ayọ̀ láṣẹ o. àmín sà yes sir. wow ọ̀rọ̀ rẹ o hello sir. bàbá wo. yes sir. ó gba ẹkú ṣẹ́gun lẹ́yìn lẹ́bí bá táwọn bàbá ṣe sọ sí ìbílẹ̀ lẹ́yìn pẹ̀lú program àná yẹn ti. oní aládé góòlù. àbádé ìyàwóore dé. kọ́mẹ́dì ló yẹ kí máa ṣe gan sí torí àwọn Ọ̀yọ́ ti sọ yìí di kọ̀mẹ́dì. Ọ̀yọ́ pẹ̀lú ìtànkìtàn. pẹ̀lú ìtànkìtàn wọ́n ti wá sẹ́yìn alárago di kọ̀mẹ́dì àdúgbò kẹ́tọ́ lánú bọ́ sẹ̀dẹ̀ ní àti máa pààyàn. kò yé mi. tó lórí eléyìí tó lọ rí asọ̀rọ̀ ṣe kò kí sọ̀rọ̀ dànù. kó má jẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lákòókò nígbà ẹ bá ní ẹ̀yin máa sọ àwọn ọ̀rọ̀ kan ẹ ti sọ tẹ́lẹ̀ pé eléyìí tó yọ bá lọ yẹ pé kó tó bá a fi délẹ̀ pé kò ní sí ìkọ̀kọ̀ lára Ọ̀yọ́ kò ní sí ìkọ̀. honestly sir. kò dẹ̀ tí délẹ̀ kò tí délẹ̀ o. pàápàá kò tí tán pátápátá. pàápàá. because at the end of the day irú àwọn tá a máa teach ní schools and all of that gbogbo àwọn àkójọpọ̀ irọ́ tá a fi ń pọ́n Ọ̀yọ́ lé bàbá teach inú class bàbá fi ń ṣe kínní. gbogbo ẹ̀ láti change.
láti méjì ní méjì gbogbo ẹ̀ta ayá Yorùbá proud. Gbogbo ẹni ó ní ọ̀dà lòdò sí ìgbẹ́ wá àwọn ọjọ́ òtún. I am from Akoko. Bébí ẹ ló ń jẹ́ láàfin àti ẹ̀kọ́ rí. Jálà fi kọ́ àkọ́sọ́ pé òun wá sí àkókò kí ló fẹ́ wá sọ. Even without announcement, ní o lè kọjá lákòókò kan pa kọ̀ọ̀kan jókòó sínú pálá gbogbo máa sá wọ́n sá tó wọ́n bá lẹ̀ ní wá sọ́dún títì. Wọ́n á jáde kó òun pálá wọ́n á jókòó síta. Títí ọ̀ní máa fi kọjá. Ẹ bèrè ní gbogbo Àkókò land. Pé èèyàn kó parọ́ báyìí lórí program yìí. Ìta ní gbogbo àwọn báyìí máa jókòó sí títí wọ́n á fi gbọ́ pé ọ̀ní ti kọjá ó ti dé fẹ́ o. Wọ́n tún padà wọ́n tó lé. Ẹ̀bá kan láàbà àwọn láàfin tó tẹ̀ dúkú tó ti lọ ẹ̀kọ́ wọn jáde kẹ́kọ̀ọ́ wọn sí kọ́ máa kọjá bros láwọn bros àwọn gáàsì wọn máa pè wọ́n. Bros lọ bá báwo ní bọ́lẹ̀ náà. Aláàfin ni bros. Àbámu ìwọ́n tó dẹ̀ ṣẹlẹ̀ nílì analyse gbogbo ilé wọn èmi tó wá fún wọn ní new nickname. Ọ̀yọ́ òun ṣe Yorùbá wọn àwọn Fúlàní Ìgbàlùbá àtàwọn tápà tó wà bẹ́ẹ̀ àtàwọn gbọ̀ngún àwọn ló pọ̀ jù bẹ́ẹ̀. Ọlọ́run gbọ́. Ọlọ́run àwọn gangan tí wọ́n ń gbọ́ wá mọ̀ wípé reality là ń sọ yìí. Wọ́n ń ṣe Yorùbá. Rárá o. Gbogbo ilé báwọn lẹ́nu ń sábà wọn kébù nǹkan ní Yorùbá tó kébù Yorùbá. Mo ń ṣì jẹ́ ọba lónìí wàá fi ìyànkan jẹ́ ọ̀fìn Yorùbá là kí n wá rí Aláàfin kó wá béèrè pẹ́tàn lọ́mí ní èmi olùbá gbé lọ́wọ́ ṣé Yorùbá lẹ́yìn ni. Wọ́n gbé lọ kóòtù o. Ẹ pariwo kìíní ẹ báyà ẹ̀yin nìkan ní ẹ̀yà láàrin àwa Yorùbá tí ogun lé kiri. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Sínú mi ní ilẹ̀ Yorùbá tó ogun lé kiri bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kò sí lumi. Kò sínú mi náà. Bẹ́ẹ̀ni. Àti bàbá àwọn akọ́kọ́ tètè bí dáwà ibẹ̀ láwa àpò mẹ́ gbogbo Èkìtì bẹ́ẹ̀ni tíjẹ pọ̀ tó. Wọ́n kú òbí tí wọ́n wà ibi tí wọ́n wà náà ni wọ́n wà. Fúlàní tó ń lé Ọ̀yọ́ kiri ó ń kọjá lórí àwa náà. Wọ́n wà nínú gbó tí wà bẹ̀ wọ́n fún wọn dá láti ṣe nǹkan tó ń ṣe sí Ọ̀yọ́ sí àwa ni. Márùndínlógún Fúlàní títí dè ní márùndínlógún Fúlàní ò tó bẹ́ẹ̀. God bless you, Baba. Ẹ ṣé mo dúpẹ́ o. Yes, sir. Okay. Mi láti ọ̀rọ̀ ọ̀dẹ máa sọ pé wọ́n sọ pé àṣejúwó. Àwa ń gbádùn ọ̀dẹ ṣe pé owó ìtújú wà lára àwọn billionaire Yorùbá land. Awíkókó ti ó ṣe station yín. Ọlọ́mọ àbá àgbèrò station wa ni. Ọlọ́run àdẹ̀ṣe. Àmín sir. God bless you, sir. Station wa ni ó jẹ́ ìsọ́yìnbọ̀s. Ó kò máa jádarí bẹ̀rẹ̀ lásán ni kò sí ó parí. God bless you, sir. God bless you, sir. Ẹ ṣé mo dúpẹ́ sir. God bless you, sir. Àmín o, àmín o. All right, sir. Ó sir. Yes, sir. Oh my God. Oh my God, àwọn èèyàn kan pè mí lórí nọ́mbà mi. Ẹ jẹ́ n wò bóyá máa gbàgbé ẹyọ kan sí àbí méjì. Mr. Dame láti Germany, mi ò ní lè pick ẹ̀mí tẹ́ ti ń pè mí yẹn. Sorry sir, mo ń ṣe program lórí fóònù ni. Torí kí n lè rí comment àwọn èèyàn. Tí n bá ṣe lórí app, mi ní lè rí. So ló jẹ́ kí n máa lo fóònù. Nọ́mbà tẹ́ lè pè mí sí leléyìí +234 915 147 9599 +234 915 147 9599. Me like ẹ o. Ẹnìkan ní I heard is the man from Senator Yari. I shouted. No, ó gbọ́dọ̀ wà transactional. Ó gbọ́dọ̀ wà transactional. I need owó. A fẹ́ kọ́ palace, a fẹ́ tún palace ṣe o. We need money. We need money. Ṣèyí Mákindé ọ̀dẹ̀ fún alówó, so we need money. Oh my God. Best films. Ẹ ra sticker fún mi láì béèrè. Mi ò ní wáyé tì sir. God bless you, sir. God bless you. God bless you, sir. So we need money. I need owó fún
palace wa ta fẹ́ renovate because palace wa ti hold gan a fẹ́ renovate ẹ̀ kó náà wọn kó wà beautiful ẹ̀ get ẹ̀ kó náà yọ jáde ká fi compare àwọn palace tó wà nílẹ̀ káàárọ̀ òjìrì káàkiri. Ok, ẹ̀yin náà láǹfààní àti ra sticker fún mi o àìsí ń bẹ̀ láì dá sí o báwo lẹ ṣe lè ra sticker fún mi ibi tẹ́ ti ń wò mí ẹ̀ tẹ́ bá wò sàlẹ̀ lọ́wọ́ right yín ẹ máa rí dollar sign kan ń bẹ̀ bẹ́ẹ̀ bá rí níbẹ̀ yẹn tẹ́ bá ti wo fídíò yìí ẹ máa rí ibi tán kọ share tán gbé kíní share sí ẹ dẹ̀ máa rí thanks yẹn ni kẹ́ click lé lórí ẹ máa láǹfààní àti láti ra sticker fún mi láti bẹ̀ yẹn Mr. Akin Fọlárìn láti US mi ní láǹfààní àti pick ẹ lórí fóònù tẹ́ ti ń pè mí ẹ mo ti sọ nọ́mbà tẹ́ ti lè pè mí ok let me pick this one hello sir. Hello, bàbá wa wí gbogbo. Yes sir, ọmọ kékeré ni mí. Bàbá wa wí gbogbo. Ọmọ kékeré ni mí sir. Ẹ ṣe pé tó. Yes sir. Ẹ rà sà. Yes. Mo ní sẹ́ẹ̀sì wà lórí ètò àbẹ́ ti kúrò. Mo wà lórí ètò mo ń gbọ́ yín dáadáa gbogbo ayé ń gbọ́ yín dáadáa. Ẹ ṣeun. Yes sir. Ẹjọ́ ìjà Ìlara ní àwọn Ọ̀yọ́ yẹn o. Ó kọ́ ti complete náà wá ti rí ìjà Ìlara ni kò ṣeé deny mọ́. Owú jíjẹ. So ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ká máa wò wọ́n níran. Kò síbi tán lè bá dé. Àwọn nìkan náà dá dúró. Gbogbo àwa ọmọ Oòduà tó kù gbogbo wa la mọ̀ pé Ọọ̀nifẹ̀ ni bàbá wa. Bẹ́ẹ̀ ni. Ọọ̀nifẹ̀ ni bàbá wa. So ìjà Ìlara ni kò ń tán bọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Ìwà tí Aláàfin ìwà tí Aláàfin bá wá nìyẹn. Ó wá fẹ́ dalẹ̀ Yorùbá rú ni but a ti dá sí lára. All right sir, God bless you baba. Bí anybody ló lè jẹ oyè Yorùbá ọba ìlú mi lẹ́kìtì lè fèèyàn jẹ oyè Yorùbá kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ but kò sí èèyàn kankan tó lè jẹ oyè Oòduà. Bẹ́ẹ̀ ni o. So Oòduà ni bàbá Yorùbá kò sọgbọ́n tó lè dá sí. Thank you sir. Ẹ ṣé o. All right sir. Ọ̀rẹ́ ìgbẹ́ nìkan sì fẹ́ pè mí +234 915 147 9599 +234 915 147 9599 mo ń retí onítàn kí wọ́n pè mí padà kí n parí prógráàmù mi. Bákan náà ni mo sọ fẹ́yìn tí ẹ lè ra sticker fún mi tàbí tẹ́ ẹ bá fẹ́ ra sticker fún mi ẹ rà o. Ẹ rà o. Ó ti pẹ́ táwọn èèyàn ti ra sticker fún mi. Àwọn pàdé mi ò wá sóde nù. Meanwhile, everybody ń pàdé mi. Everybody na my pàdé o. Hey. Hello. Hello sir o. Ẹ káalẹ́ sà. Àwa rèé o. God bless you sir. Mi ò ní wáyé tì. Àmín sà. Bẹ́ẹ̀ ni sà. But unfortunately mi láǹfààní àti gbọ́ yín dáadáa. Àwọn èèyàn láǹfààní àti gbọ́ yín dáadáa èmi nìkan mò ń gbọ́ yín dáadáa. God bless you sir. Ilẹ̀ Haúsá lè ti ń pè. Wow. Ayọ̀ lẹ máa délé. Ẹ máa kó ire oko wálé lágbára Ọlọ́run. Àtẹ̀yìn àti gbogbo ẹbí yín lágbára Ọlọ́run. Ọdún tá a fẹ́ ṣe ọdún ayọ̀ ló máa jẹ́ sir. Mo appreciate yín sir. God bless you sir. Yes sir, you're welcome sir. Tẹ́yìn bá pè direct kò ní loud. Tó bá jẹ́ WhatsApp ó máa loud. That's the secret. Wow, láti ilẹ̀ Haúsá, God bless you sir. Hello.
kò ní láwù. Bá jẹ́ wọ́n sà kó máa láwù. Ẹ̀rìn jìnnà síbi tẹ́ ti ń pè mí yẹn sà. Yes, sir. Hello, àwọn kòńkò ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Yes, sir, sí ìṣúná sà. Ọ̀rẹ́ mò ń gbọ́ báyìí. Ẹ̀wùjọ́ mẹ́ta o. Àwa rèé o. Ṣàlàáfíà ni o. Ọlọ́run ṣeun akómọ̀rọ̀dún sà yóò bá wa láyọ̀ sà. Àmín sà. Yes sir. Ẹni ẹ̀kú gbogbo nǹkan tẹ́ ń ṣe o, ọlọ́run àpèyí lérí o. Àmín o. Ẹ pẹ̀lẹ́ sà. Yes sir. Mr. Dami ló sọ láti jẹ́ mi sà. Mo ti mọ̀. Ó tó jọ mẹ́ta ni mo ti bá yín sọ̀rọ̀. Mo ti rí lórí nọ́mbà àtọ̀ yẹn. In fact, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ mọ̀ pé ẹ ti sọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn yóò ní gbọ́. Bẹ́ẹ̀ni. Ẹ ti sọ nígbà tí bàbá Ìjẹ̀bú tán pé Ọọ̀ni àti Aláàfin. Mo ní ojú ayé ni mo ní kò tán. Ẹni kò tán. Ṣe rí nǹkan t'Aláàfin fẹ́ ṣe ìdí nìyẹn tí ò fi wá sí Ilé Ifẹ̀ 10 years coronation anniversary Ọọ̀ni. Ọọ̀ni fìwé pé gbogbo àwọn ọba South West pátá. Aláàfin dẹ̀ mọ̀ orí Aláàfin congratulate Ọọ̀ni pẹ̀lú press release. Bẹ́ẹ̀ni. So wọn lè sọ pé wọn pe àwọn èyí tó fi lè mú ìtẹ congratulate wọn pẹ̀lú press release. Bẹ́ẹ̀ni. So wọ́n pè ní ẹ̀ẹ̀kan wá ní but torí nǹkan tán fọ́mọ̀ pé táwọn bá wá àwọn ò ní lè ṣe àwọn nǹkan táwọn fẹ́ ṣe mọ́. Bẹ́ẹ̀ni. Ṣé understand? Bẹ́ẹ̀ni. Awíkóńkó mi lè sọ fún yín Ọ̀yọ́ ò lè gbọ́ o àwọn Ọ̀yọ́ ò lè gbọ́ láyé kò sí bá ṣe fẹ́ ṣe tán fẹ́ gbọ́ láyé wọ́n ṣe máa ṣe lọ títí lélẹ́yìn àfi tí tábáyà wọn kúrò lára wa ló kù. A lè yà wọ́n kúrò lára wa. Ọkàn wa la ti máa yà wọ́n kúrò lára wa ọkàn nìkan ni. Nítorí Ọ̀yọ́ wọ́n ń claim pé Yorùbá ẹmọ tí ìtàn ló ń sìn pé gbogbo gbogbo yẹn ló mọ̀ pé Yorùbá Ọ̀yọ́ Yorùbá àwọn ìlú mẹ́fà péré ni wọ́n àbẹ́jì. Bẹ́ẹ̀ ni Yorùbá land. Kì í ṣe gbogbo èèyàn nísìnyí ló mọ̀ mọ́ lẹ́yìn àwọn tó ń gbọ́ lẹ́nu yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìkan náà ṣe wò pé ní káwọn tó lọ jẹ́ ẹ̀kẹ́ Yorùbá. Náà dẹ̀ rí bóòtọ́ ni. Wọ́n rí pé tòótọ́ ni wọ́n ti bìlíìfù pé nígbà tí gbogbo wa ti bí lórúkọ yẹn tán worldwide pé táwọn bá ti jókòó lé lépa wọn làwọn nísìnyí náà kò sí nǹkan everybody fẹ́ ṣe nǹkan tó lè ṣẹlẹ̀ torí mo mọ̀ pé gbogbo àwọn balẹ̀ Yorùbá náà lórí ìfọ̀ tó ń ṣẹlẹ̀ yìí wọn gan wọ́n fẹ́ sọ̀rọ̀ ni o. Wọ́n lè sọ̀rọ̀. Ẹ̀tẹ̀ bá yìí àṣẹ gbogbo wọn gan tálàfin bá ní nǹkan ṣe ń sìn kò sẹ́ni tó máa ń lọ àfáńtọ́ tó súnmọ́ láàfin ní títàdí ọ̀gbìn nìkan náà máa ń lọ. Ṣé understand? So tó ní bá dẹ̀ ní nǹkan ṣe gbogbo náà máa ń wá tẹ̀. Wọ́n máa ń súgbà òní bẹ́ẹ̀ ni. Ṣé understand mọ̀ pé gbogbo wọn mọ̀ pé nǹkan yìí ó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Most àwọn ọba tó ju Aláàfin lọ́pọ̀ dáadáa náà. Àwọn ọlọ́wọ̀ Aláàfin ọba Àwádé ò lè dùn lẹ́gbẹ̀ẹ́ àwọn ọlọ́wọ̀ láyé. Àwọn Déjì Àkúrẹ́ ọba Àwádé ò lè dùn lẹ́gbẹ̀ẹ́ wọn. Ewì Adó Èkìtì ọba Àwádé ò lè dùn lẹ́gbẹ̀ẹ́ wọn láyé mi lè parọ́ fún yín. Àbálákí Ẹ̀gbá. Bàbá Wùjalẹ̀. So gbogbo náà dẹ̀ ń bọ̀ ní ṣe understand personality kan yàtọ̀ sí pé báyà mojú èèyàn lọ. Bẹ́ẹ̀ ni o. Sẹ́ni Ọ̀kanlọ́mọ Oòduà àtàwọn Yorùbá tó fẹ́ fi hàn jẹ yìí ká ní pé mo jẹ́ Ṣèyí Tinubu ni kò yẹ kí Ṣèyí Tinubu gba oyè yẹn. Honestly. Kò yẹ kó gbà á. Ó wà because oyè yẹn wà controversial. Ó wà controversial. Ṣèyí Tinubu tẹ́tẹ̀ ń wò yìí ọmọ ní gangan ní Ṣèyí Tinubu omi nípa wọ́n yìí o. Ọmọ ní gidi kì í ṣe pé báyà yẹn fi ẹnu sọ pé kankan. Ọmọ ní gidi Ṣèyí Tinubu ó yẹ kán change oyè yẹn fún kó tó di kó gbà á pé oyè yìí mi ìfẹ́ tẹ́ wọ́n ẹ̀sẹ̀ fi yẹn jóyè kò tí ì pé one week kí tó wá gba the same oyè yẹn ó máa dá nǹkan míì sílẹ̀ ṣé understand but still náà wọ́n kankan gbogbo ayé ti rí i pé plan Aláàfin lélẹ́yìí. Bẹ́ẹ̀ni wọ́n dẹ̀ ti rí i pé ìjà lára ni. Ìjà lára ni wọ́n ti rí i pé owú ni. So ó dẹ̀ tó wá múnú mi dùn náà dùn pé àwọn táwọn náà wò pé àbáyá wọ́n kàn dá ọ̀tá náà bẹ́ẹ̀ lẹ́yìn sí. Bẹ́ẹ̀ni. Wọ́n á ẹ̀ṣẹ̀ wà ràn sí wọn pé àtòótọ́ ni kíní yìí o. Èmi gangan ẹ̀ṣẹ̀ wà vindicated ni. Sẹ́ni bó Olúbàdàn sí àwọn Ìbàdàn Mọ́gàjí wọ́n ti wọ́ọ̀nù wọn lánàá náà wọ́n wọ́n Aláàfin pé wọ́n ń disrespect Olúbàdàn pé Olúbàdàn was a former governor and former senator. Bẹ́ẹ̀ni. Ó kọjá ní tẹ́yẹ̀ lè máa rí fín. Bẹ́ẹ̀ni. Pé tó bá rí yàn fi pé bàdàn ṣe rí fín pé àwọn ọmọ táwọn lè ṣe. Kì í ṣe gbọ́ ọba lórí ìdàbí Ọọ̀ni tó wọn máa dákẹ́ ọmọ ìrìnpá fún yín. Bẹ́ẹ̀ni o. The same thing wọ́n ṣe mú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ẹni tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ náà ṣe program yẹn. Bẹ́ẹ̀ni. ẹni tí wọ́n recognize Aláàfin jẹ́ ẹ̀pí tó bá yẹ pé Aláàfin wọn ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ṣé wọ́n lè gbà á. Àbí o. Ó yẹ ká máa dalẹ̀ Yorùbá ọdún kò sí lẹ́yìn pé àwọn tẹ́ fi jìnlẹ̀ sọ fẹ́ fún yín wọ́n fẹ́ fún Aláàfin lówó
kò sí kankan tó bá ti fẹ́ jẹ ìtàn sí ìṣe bá fi ẹnìkan jẹ rule of Yorùbá land ní 3 weeks ago ó fanish ní ìdáwó. àbí o ó parẹ́ kò sẹ́ni tó rántí ẹ̀. God bless you. God bless you. Àríkòkò bàbá àìmọye ẹni táwọn Aláàfin àná fi jẹ oyè Yorùbá land wọ́n tó 15. àgbọ̀n kankan pa wọn. wọ́n àgbọ̀n kankan pa wọn. ẹgẹ́ tí wọ́n sọ kankan fún yín lórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbà Gani Adams wọ́n ṣe program kan ní bá 6 years ago wọ́n ní kí wọ́n tó fún àwọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́yọ̀ọ́ wọ́n ní Ifẹ̀ làwọn gbà wá direct làwọn wá bá ọ ni wọ́n lọ ní sọ pé kò sí problem káwọn gbà á